Tó bá jẹ́ pé kẹ̀kẹ́ ń tóbi bí ẹṣin ni, àtàpá ni ìbá tààyàn. Tó bá jẹ́ pé kẹ̀kẹ́ ń tóbi bí ẹṣin ni, àtàpá ni ìbá tààyàn. Ọmọkùnrin kan ní ìgbà kan lọ́hùn ni orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀pálábà. Ó jẹ́ ìríjú kábíyèsí ní ìlú àmọ̀nà kan. Kábíyèsí nífẹ̀ẹ́ rẹ̀, ìdí nìyí tí kábíyèsí fi ṣe olórí àwọn ẹ̀ṣọ́ tí yóò máa gba ìṣákọ́lẹ̀ káàkiri gbogbo àwọn ibi tí wọ́n ti ń ta ọjà káàkiri ìlú tó yí kábíyèsí náà ká. Àmọ́ Ọ̀pálábà tí à ń sọ yìí, ó jẹ́ ọkùnrin kan tí kò fi bẹ́ẹ̀ ga púpọ̀, ó sì lágídí. Tí ó bá ti fẹ́ lọ gba ìṣákọ́lẹ̀ kábíyèsí, yóò gun ẹṣin, yóò sì mú àtòrìn kan, ìyẹn ẹgba tó gùn dáadáa, yóò mú dání lórí ẹṣin. Bó bá ti wọnú ọjà, yóò mọ̀ kó ẹgba bo gbogbo àwọn èrò tó wà ní ẹ̀gbẹ̀gbẹ́ ọ̀nà. Ẹni tí ó bá pẹ́ mú owó títí ẹ̀ jáde tí ó fẹ́ gbà, lílù kò ní tó wíwọ́, kíkàn lẹ́sẹ̀ kò ní tó gbígba nípa fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Báyìí ni ó sì máa ń lu àwọn èèyàn ní ànàbẹ́ lórí bí ajá Ògún. Ìròyìn tú kábíyèsí létí. Kábíyèsí sì ń wá ọgbọ́n èdìdì láti lè gbàmú ní ọ̀ràn ọwọ́ sí ọba yìí kún fún làákàyè púpọ̀. Kò fẹ́ gbọ́ ẹjọ́ apá kan. Dájọ́ tí a sì mọ̀ kí àgbà òṣìkà kò fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó ṣe ní ọjọ́ kan, kábíyèsí múra bí àwọn aráàlú gẹ́lẹ́ bí mẹ̀kúnnù kò làbòságbé. Ó dá nǹkan bojú, ó sì wà láàrin ọjà. Ojú rẹ̀ ní Ọ̀pálábà ṣe dé tó bẹ́ẹ̀ tí ní na àwọn èèyàn níbi tí kábíyèsí gọ sí tó ṣe ń wò ó. Ẹnu ya kábíyèsí, ó sì wá hàn sí gbangba pé àṣé òtítọ́ ni àwọn ènìyàn ti ń sọ látijọ́ yìí. Kábíyèsí ṣí n tó dàbò ojú, ó sì fi ra rẹ̀ hàn Ọ̀pálábà. Ó ní, Ọ̀pálábà, bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, ó mọ̀ tilẹ̀ wá ga o. Àṣé tó bá jẹ́ pé kẹ̀kẹ́ ń tóbi bí ẹṣin ni, àtàpá ni ìbá tààyàn. Ká ní pé ìwọ ló wà ní ipò tí mo wà yẹn, ipò kábíyèsí, ọba máa bẹ́ àwọn èèyàn lórí gan lọ ni ọba máa wulẹ̀ fẹ́ gbà níwọ̀n. Báyìí ni ìpèdè náà ṣe jẹyọ, tí àwọn Yorùbá sì ń lò títí di òní olóòlè pé ǹjẹ́ tó bá jẹ́ pé kẹ̀kẹ́ ń ṣòro tó tóbi bí ẹṣin ni, àtàpá ni ìbá tààyàn. Ṣé ìwọ aṣojú ilé-iṣẹ́ ni wọ́n fi ọ́ ṣe ni? Tó wá múlé ayé lè kókókó. Ó bá tiẹ̀ jẹ́ ó lọ kó bá lọ́dọ̀ ọ̀gá ni. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀. Ǹjẹ́ tó bá jẹ́wọ́ gan ni ọ̀gá? Ó lè kúrò láyé ni. Ọkọ ìyàwó ni ìwọ ni nítorí pé ó ti jẹ́ aláṣẹ lórí ìyàwó rẹ̀. Ìgbájú ìgbámú ti kẹ́ríkẹ́rí bá ròde ìbànújẹ́ ló ń fi ìyàwó rẹ̀ ṣe lójoojúmọ́. Ǹjẹ́ tó bá jẹ́ kẹ̀kẹ́ ń tóbi bí ẹṣin ni? Ó bá jẹ́ pé Olódùmarè gan ni ó tó yìí ṣọkọ rẹ̀. Ò bá kúkú gbẹ̀mí rẹ̀. Gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá wà ní ipò kan tàbí òmíràn, kó rántí pé ìgbàlà ni o, ẹnìkan kì í lò lé ayé gbó. Títí ìgbà míì tátùjọ máa pàdé. Èmi ni Jagunmólú Ìdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Ẹ fọ́lọ̀ mi. Ẹ láìkì péjì yìí. Ẹ share rẹ̀, ọba mi òkè. Yóò dá ọ̀pọ̀lọpọ̀ orí bò yín. Mo tútù ní àwọn nǹkan míì tí mo ti fẹ́ fún ní ẹ̀tá. Ẹ máa bá mi lọ. Ẹ ṣeun, tẹ́ ẹ̀ ń tẹ́tí sí wa. Ó dàbọ̀.